ọmọlẹ́yìn mi àti gbogbo yín bẹ́ẹ̀ ṣe dúró yìí ẹ ti kó bá àwọn tó ní. ìjọ má ṣe bẹ́ẹ̀. mo máa ṣe bẹ́ẹ̀. ìjọ torí ọlọ́wọ́ má ṣe bẹ́ẹ̀. ìwọ náà jọ torí ọlọ́run mo máa ṣe bẹ́ẹ̀. látìgbà tí mo ti fẹ́ ọkọ mi ọkùnrin mi ò gorí mi rí. lọ́jọ́ fìlà. ẹ wo lásán ẹ̀ fún mi rárá. ta ló yìnbọn. mo ní kí n má bínú ẹ̀ẹ́dẹ̀ ń pè mí lólóṣó ṣé ìyá wèrè ni. ọ̀sán ẹgbẹ́ tó kéèrè àbí mi ìrọ̀ ẹgbẹ́ dáadáa. láì mọye gbà sá. ooo bóyá torí a ò ti gba àwọn jọ́nálìsì yẹn láyè. omi tó wà lẹ̀ mi ò lè mú tán lọ́dún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ṣẹ̀ṣẹ̀. àwọn èèyàn kì í jẹ òògùn pé ẹ di orí ara yín mu. dídí ẹ̀rú. mi ì dáhùn. ibo. ó ṣí èrè mi. ta lè yí pàápàá. ibo ni àdírẹ́sì ilé ẹ̀ náà. adéọlá ọdẹkùn mò ń gbé. adéọlá ọdẹkùn kan náà. ilé ẹ̀ tó ga gogoro wọ́n ṣetán láti wó lulẹ̀ láàrin ìṣẹ́jú kan. ọ̀rẹ́ mi kan wà. mo fẹ́ kẹ́ ẹ lọ jà lólè gbogbo owó tẹ bá bá lórí ẹ̀ pátápátá. lẹ́nu iṣẹ́ èrí ìwà lójú iná tó bá ń gbọ́ mo ti gba náà mo ti ẹni dé. kó má dààmú ẹ̀dá àti ibi tó wà. kó má rà dúdà fún wọn níbi tó wà. èmi ni bàbá èṣù tí mo bí èṣù kékeré. ẹ yí padà ìjọba ọ̀run kò sí dẹ̀dẹ̀ wọn dẹ̀ ní mọ̀pọ̀ gàrà ọlọ́ṣà ló wàásù fún wọn. In the line of business anything can happen so fuck it. ṣé mi jápa ẹ̀. mo ìwà lójú iṣẹ́ báyìí tó bá di 60 years tí n bá pé 60 máa tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Adio iṣu wà lọ́wọ́ ẹ̀ ọ̀bẹ wà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ sá. máa pa ẹ̀ sá. máa pa ẹ̀ níṣẹ́. ẹ má jọ pa mí ẹ jọ.